Thank you.
nu wi pe odaju ni iku iwo na so be kini idi ti a fi pe iku ni odaju iku o ma eni to n se rere iku o ma eni to n se ibi iku o de fi elese sile amu olododo lo iku a fi eniyan buburu sile a de pa eni to n se otito odaju ni iku awon kan wa won bere fun iku lojojumo sugbon iku o pa won ṣùgbọ́n àwọn tí àwòrán ikú sí ní ogún ọdún èní ìbúdẹ̀ kọjá sí ọ̀dọ̀ wọn. ẹ farabalẹ̀ nígbà bíi ìṣẹ́jú mélòó tí mo bá fi bá wa sọ̀rọ̀ yìí ká a lè mọ̀ wípé ọ̀dájú ni ikú. ṣùgbọ́n bí bẹ́ẹ̀ni wa fi wá lọ́kàn balẹ̀ wípé a mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi. can somebody shout hallelujah. Mo fẹ́ kó o béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ tí ẹjọ́ jòkóó ní ṣe ìwọ fúnra ẹ ló wà ń bí. Bébá ẹ lóhùn bí òdá ẹ lóhùn sọ fún wípé ó yá gbọ́ ọ̀rọ̀ olúwa. Mo wà nínú ìwé ẹ̀kọ́ kíkà wa èkejì Tẹsalónìkà orí kẹrin. Màá bá ká ṣe àgbéyẹ̀wò rẹ̀ láti ẹsẹ̀ kẹtàlá ṣùgbọ́n sì bíbélì ní òun ò fẹ́ ká jẹ́ òpè kí ni ìtumọ̀ jẹ́ òpè yẹn pé ṣé irú màmá táyé ló yẹ kí ikú pa lákòókò yìí. Mo mọ̀ bá a yín yọ o èyí tí a bá a yín ṣe lónìí oríire gbà ló jẹ́ fún yín. Àwọn kan òkú àwọn kan wà àwọn ìránṣẹ́ ọlọ́run àlùfẹ́ ọlọ́run kì í lè débi ikú wọn tó bá jẹ́ òkú ayé lára. Àwọn awo àwòrò àwọn ló máa lọ bẹ̀ kò lè sí onígbàgbọ́ ń bẹ̀. Mo bẹ̀rù yín láti ìgbà tí a ti ń ṣèṣì látàárọ̀ mo ń wọ̀ tó mo ń wọ̀ sí ní orí àmì ti ayé níbẹ̀. A ti ríbi tí àwọn ìránṣẹ́ ọlọ́run àlùfẹ́ àti lọ tí wọ́n bá ṣe òkú tó bá gbọ́ èèpà. Ẹni wọ́n gba ìlú ló lọ. Wọ́n ní kì í ṣòkú ìgbàgbọ́ pé òkú tí wọ́n ní. Can somebody shout hallelujah? It shows that your mother has laid a good legacy for you to follow up. Ìyá yín fi ayé rẹ̀ fún ọlọ́run. Bí ìbá mọ́ ṣe bẹ́ẹ̀ ni a ò bá lè wà ní ìpéjọpọ̀ mímọ́ yìí lónìí. Ṣùgbọ́n bí ikú ti jẹ́ ọ̀dájú tó síbẹ̀síbẹ̀ nígbà tí ẹ bá gbọ́ ìwàásù yìí níwọ̀n ìgbà ìṣẹ́jú díẹ̀ ẹ̀yin náà ẹ wọ́n mọ̀ wípé a máa ń mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi ni. Can somebody shout hallelujah. Fún wa sí o ti pọ̀ jù tó bá kúkú kú ẹ ó sàn jù yìí ìyá yín ò rí bẹ́ẹ̀. Are we together? Ẹ jẹ́ kí a gbọ́ ẹsẹ̀ tí ó tẹ̀lé. Ẹ má jẹ́ òpè nípa àwọn tó sùn pé màmá yín náà kú lákòókò yìí kò dá ìṣerere yín dúró. Gbogbo ẹ̀yin ọmọ tí ẹ ti ga lórúkọ Jésù ẹ ò ní wálẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń nàgà ọlọ́run ẹgbẹ́ yín dìde. Ibi tí ẹ ò tí ì dé nígbà tí bàbá àti ìyá wà láyé. Nígbà tí wọn ò tilẹ̀ sí yí olúwa mú yín kọjá ibẹ̀. Ẹ má balújẹ́. Àwọn tí ò bá ní ìrètí nínú ọlọ́run tí òkú bá kú bí eléyìí wọn máa ń banújẹ́ wọ́n rò wípé ṣé kì í ṣe pé ó ti tán fún wa báyìí rárá. Ẹ kàwé bí ẹ sí. Bàbá ti ní ìgbàgbọ́ pé tòótọ́ ni Jésù kú tó sì jí ìlé. Àwọn tí ó sùn ìyá ní òkú o ìyá ní òkú ṣe ló lọ sinmi tó bá di ọjọ́ àjíǹde òun náà máa
darapọ̀ pẹ̀lú àwọn mímọ́ àwa tó wà láyé tó kù ni mo ń bẹ̀ màmá ti ṣèwọ̀n tó lè ṣe ó ti lọ sinmi ẹ̀yin ọmọ ẹ má jẹ́ kí ẹ̀yin màmá ó bàjẹ́ àwọn iṣẹ́ kan wà tí màmá ń ṣe nígbà tó wà láyé tí ò tí ì parí ẹ̀ ẹ má jẹ́ kí iṣẹ́ yẹn kó kú síbẹ̀ ẹ jẹ́ kí ìṣọ̀kan àti àlàáfíà ìrẹ́pọ̀ kó wà láàrin yín tí a mọ̀ pé tó bá jẹ́ àtijọ́ bí èdè àìyedè bá ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n àti àbúrò a ò lẹ́ni méjì ìyá wa la máa sọ fún ìyá ti lọ síbi ìsinmi ẹni tí ọlọ́run wá tún gbé dìde báyìí tó ní ẹ̀gẹ́gẹ́ bí aṣáájú tó jẹ́ bí ẹ̀gbọ́n tó kó àwọn àbúrò ẹ̀ lọ́ra àwọn tí ọlọ́run tún yàn tí wọ́n jẹ́ àbúrò kí wọ́n mọ̀ pé wọn ò tún ní òkè mìíràn ju aṣáájú tí ó jẹ́ ẹ̀gbọ́n tó ti jẹ́ ìyá fún wọn mo gbàdúrà lórúkọ jésù ẹ̀yin màmá ò ní bàjẹ́ jésù àwọn ló máa kọ́kọ́ jí ìdè ṣé rí ẹ̀wọ̀ àwa tí a wà láyé báyìí àwa ló ní wàhálà bí nàìjíríà ṣe rí àwọn òkú tó ti kú lọ́dún márùn-ún sẹ́yìn wọn ò mọ ohun tó ń jẹ́ covid-19 àwa tá wà láyé la mọ̀ o àwa tá a kù dé olúwa àwa ni ká ronú ara wa ká yẹ iṣẹ́ wa wò ìjẹ́ bí ikú bá dé lónìí kí làwọn ènìyàn fẹ́ sọ nípa tèmi bí ikú bá dé lónìí kí làwọn ènìyàn fẹ́ sọ nípa tìrẹ irú àìsàn onígbàgbọ́ yìí la lọ ṣe níbì kan àwa ní káwọn èèyàn wa máa sọ ohun tí wọ́n mọ̀ nípa bàbá náà ẹnìkan wá jáde olóde ẹ̀dùn pé bàbá onígàngá kú gbogbo ènìyàn ń wojú ara wọn kí ni ìtumọ̀ bàbá onígàngá ó ní ohun gbogbo ni bàbá onígàngá lè fi kún ènìyàn ṣẹ̀gbọ́n ṣe àrí kọ́kọ́rọ́ ọkàn ga ó ní mo bá ń yẹun lọ́wọ́ ọ̀tún ó lábìí mọ́wọ́ òsì ìyẹn túmọ̀ sí wípé gàngá yẹn wọ́n fi sọ lẹ́nu ohun tó ń ṣe tí ó ń bí àwọn ènìyàn nínú tí wọn ò lè sọ ní ojú ayé ẹ̀ wọ́n sọ lẹ́yìn ẹ̀ ìjẹ́ ìní àti ìrẹ́ ìjẹ́ à ń kọ́gbọ́n nínú ohun tó ń ṣẹlẹ̀ lónìí ẹ wo ìpéjọpọ̀ wa yìí nítorí màmá wa táyé ọjọ́ kan mọ̀ wọ́n máa péjọpọ̀ báyìí nítorí ìtèmi àti nítorí ìtìyẹ nínú ìwé jóòbù oríkẹrìnlá ẹ jẹ́ kí a sáré wò ó láti ẹsẹ̀ kéje 14:7 yes go on go on praise the Lord ṣé ẹ mọ̀ wípé igi máa ń dàgbà ju ènìyàn lọ bí ikú ti jẹ́ ọ̀tá ènìyàn ènìyàn jẹ́ ọ̀tá igi bí igi bá wà ní ojú kan ó lè lo irínwó ọdún tí ò bá ti sẹ́ni tó lọ pẹ̀lọ gbé ṣùgbọ́n níbi tí ọmọ aráyé burú sí à ń tún lọ sí rìsáàbù igi tó wà nínú igbó à lọ gbé wálé bíbẹ́ ni wá jẹ́ kó mọ̀ wípé ayé kan ṣoṣo lèmi àti ìrẹ tí a ní mọ ó ní àbá wà fún igi tí a bá gé igi ó ṣe é ṣe kó jẹ́ gẹdú ohunkóhun igi yòówù kó jẹ́ tó bá gbọ́ ohun omi tó mi kan gbòǹgbò rẹ̀ níbi tó wà atúrunwé ó lè yọ ẹ̀ka ṣùgbọ́n ènìyàn ò rí bẹ́ẹ̀ bí ènìyàn bá ti kú ṣe ló sàn dànù yẹn ènìyàn tí ohun tó ń jẹ́ ènìyàn sì wà nínú ọwọ́ ẹ jẹ́ ká kíyèsí ohun tí a ń ṣe ṣùgbọ́n ènìyàn kú a sàn dànù àti ènìyàn jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ ò máa dà bí omi ti ń tán nínú ipò ní sùúrù ẹ wo màmá táyé láti ìgbà tí wọ́n ti tẹ́rí gbà sọ gbogbo ohun tí a ń ṣe kò kàn wọ́n mọ́
Àwọn ló mọ̀. Ibi tí a ti sí wọn lọ́wọ́ iṣẹ́ ibẹ̀ ni wọ́n ṣiṣẹ́ dé. Mo ń pẹ́ kí oníkálukú wa ká pe àjọ tó nírònú. Ẹni tí ó kún fún oró àti ìkà. Mo mọ̀ pé òun máa gba èrè ẹ̀ ní ọjọ́ kan. Kì í ṣe rere. Tó mọ̀ wípé òun máa gba èrè ẹ̀ lọ́jọ́ kan. Ẹ̀wọ́ yé má lọ sí o. Ẹnìkan nínú Bíbélì tí mo mọ̀ tí ó lọ́jọ́ lórí. Òkèdì Sédékì 968 years. Orúkọ nìkan la gbọ́ pé ó pẹ́ láyé. A ò lè sọ wípé nǹkan rere báyìí ló ṣe. Ṣùgbọ́n Jésù ó lo 33 years. Iṣẹ́ tó ṣe sílẹ̀ kò bàjẹ́. À ń rántí rẹ̀ láti ìrandíran. Wo èmi àti ìrẹ́ lónìí. Báwo ni ìgbésí ayé wa ti rí? Báwo la ti fẹ́ kí ọ̀la wa ó rí? Kí la bá káwọn ènìyàn ó sọ nípa tiwa? A ò lè sọ tó. Iye Christian Wake tí màmá náà máa lọ nígbà tó wà láyé. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n wá sí titi ẹ̀ lé ní. Àwọn kan máa wá sí ti ẹ o. Bó o bá ṣe dáadáa, wà á bá ń bẹ̀. Bó o tún ṣe dáadáa, wà á bá ń bẹ̀. Tó bá jẹ́ pé màmá ò kì í ṣe Kìrìsìtẹ́nì, kò sóhun tá a máa wá sí bí wá ṣe lónìí o. Ṣùgbọ́n màmá fi ayé rẹ̀ fún Ọlọ́run. Mo rántí ọjọ́ tí mo lọ gbàdúrà. Mo gbàdúrà tó ìṣẹ́jú 15. Màmá wá sọ fún àwọn ọmọ ẹ̀ tó wà ńbẹ̀. Ó ní kí ẹnìkan lọ ìkíní rọ́bà tó ń fi ń wẹ̀ tó wà ní ìsàlẹ̀ ni kó lọ wò ó wá. Ó kẹnìkan ó tún náà èkejì níṣẹ́. Ó wá pò èmi àti ẹ̀. Ó ní ìránṣẹ́ Ọlọ́run yìí. Ó ní díẹ̀ ló kù. Mo wá ní màmá kí ni ìtumọ̀ díẹ̀ yẹn o. O ní kí lòun ti sọ yẹn mo lẹ́yìn sọ pé díẹ̀ lókun ó ní kì í ṣe ohun tóun fẹ́ sọ nìyẹn. Ní ẹjẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi bá a ti ṣèjọ ń sọ̀rọ̀. Ọ̀gbìn tí wọ́n sọ fún mi ní ọjọ́ kejì pé màmá ti kú. Tó bá tó àkókò kan tí a máa ṣí ènìyàn lọ́wọ́ iṣẹ́, á bẹ̀rẹ̀ fi ibi tí ó ń lọ hàn ẹ́. Ibi yìí ló ń lọ o, wàá gbèrè iṣẹ́ ọwọ́ rẹ. Mi ò mọ̀ bóyá ara ẹni tó lè sọ tẹ̀lé mi níbi tí mo wà ní pé Ọlọ́run jọ̀ọ́ ò jẹ́ kí n jèrè iṣẹ́ ọwọ́ mi o. Ti búburú èmi á bẹ̀ jèrè ẹ̀. Ká ìwé sí kí n tó dánu dúró. Yes. Ènìyàn lọ kò sì dé mọ́. Tí ènìyàn bá ti kú ó ti tán. Ó wá kókó iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo eléyìí tí àwa ń ṣe yìí. Àwọn kan wà lọ́gbà màmá o. Àwọn tí àwa ò lè fojú rí báyìí. Gẹ́gẹ́ bí orin inú ìwé wa kan. Ó ní ọ̀rẹ́ bí Jésù kò sí láyé. Àdúrà ara wa la lọ ń gbà. Màmá ti ṣe eléyìí tó lè ṣe ti sinmi. Ṣùgbọ́n kinní kan ni mo ń gbà yín tí ẹ wá sí bíbá yín lónìí. Gbogbo àwọn tí ò bá tì ní Jésù. Ẹ jẹ́ kí n lọ fi ayé wọn fún Jésù. Má jẹ́ kí iṣẹ́. Má jẹ́ kó gba Kristi kúrò lọ́wọ́ rẹ. Má jẹ́ kó gba àdúrà kúrò lọ́wọ́ rẹ. Má jẹ́ kí oúnjẹ. Má jẹ́ kó gba Jésù kúrò lọ́wọ́ rẹ. Má jẹ́ kí ìyàwó tàbí ọkọ. Má jẹ́ kó gba Jésù kúrò lọ́wọ́ rẹ. Ìgbà kan wà tí ayé máa kọ̀ wá sílẹ̀. Tó máa kú àwa àti ẹlẹ́dàá wà nìkan ṣoṣo. Can somebody shout hallelujah? Tí Ọlọ́run ò bá ti wá kọ̀ wá sílẹ̀ ó ti tán. Ní ìlú Àkúrẹ́.
ami ẹka ìjọ kan sílẹ̀ òkú kan wá kú wọ́n wá ní ká àwa bá wọn sọ ká bá wọn sí òkú náà ní odidi wákàtí mẹ́rin a ò rí òkú sí tí ariwo kan bá sọ lápá ibi omílẹ̀ ooo àwọn ẹ̀ṣọ́ á lọ bẹ̀ wọ́n á palẹ̀ títí ìmí àtún sọ níbi mo wá ní kan mọ́ mú wọn wá ní kọ̀ọ̀kan kí ló kí lẹ kú tìyẹ torí ẹni tá a lọ sìnkú ẹ kò bímọ ó ní ọpẹlọpẹ bàbá yìí ogójì ọdún lòún fi ń wá ọmọ ṣùgbọ́n nígbà tóun ní ọ̀dọ̀ ẹ̀ kò ń bímọ congratulations ẹlòmíì á tún dìde nígbà tí ayé òun bàjẹ́ táwọn ènìyàn rò pé kò ní àtúnṣe ọpẹlọpẹ bàbá yìí wọ́n wá sọ ẹ̀rí títí mo wá ronú ṣé ò wá ní sìnkú bàbá yìí pẹ̀lú ẹ̀rí tí wọ́n ṣe mo wá ní ẹ̀yìn ọ̀ṣà wọ́n ní sà ó yá ìgbáradì ẹnikẹ́ni tó bá dúpẹ́ kọ́ ṣubú ẹgbẹ́ wá ká gbèsè sínú ìwò ká gbé pósí lè lórí ká sí pẹ̀lú bàbá láàrin ìṣẹ́jú méjì ariwo dẹ̀ rọlẹ̀ àṣíkù sí abániku abánidárò ló wà hallelujah pàwọ́pọ̀ yìí ó ti kú yóò ti tán yìí ó pàwọ́pọ̀ yìí ó ti kú yóò ti tán yíyá àgbà yíyá já pọ́ ẹ̀yin ọmọ náà fi ti ní òní rí bẹ́ẹ̀ o ẹnikẹ́ni tó bá ti ń jà níbi ìsìnkú tàbí níbi tí wọ́n ti ń jọ àmì ti wà lára onítọ̀hún o tá a bá rò ó tí ẹ̀gbọ́n ẹ ti ṣiṣẹ́ níṣẹ́ nìkan ẹ̀sọ́kẹ́ parí ẹ̀ tá a bá rò ó tí ẹ̀gbọ́n ẹ ti ṣiṣẹ́ níṣẹ́ nìkan ẹ̀sọ́kẹ́ parí ẹ̀ kìí ṣe bẹ́ẹ̀ lọ fi tú ilé ká mo gbàdúrà lórúkọ jésù ayé oyin òye túká ẹ jẹ kí a gbàdúrà bàbá wa àti ọlọ́run wa àti fún gbin ọ̀rọ̀ rẹ o jẹ́ kó so èso rere èyí tí a fún pè rẹ lónìí ní mẹjẹ ó dá wa lẹ́bi ní orúkọ jésù kristi olúwa wa. Láti ìgbà tí mo ti wà ní kékeré, lókè èyí títí kọ̀. Mo rántí ìgbà tí mo lọ sí ìlú Òṣogbo, àwọn bàbá ọkùnrin wọn tún wà máa wò mí. Tí bá ń lọ, ẹ̀gbọ́n mi á ra pínpín àtọ̀ olóyin. Wọn ò sí nílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí bá dé wọn kì mọ̀ pé kí gan mo lọ torí káṣọ ìjọ ti ẹ tó wà ní ọ̀gbìn áwọ̀. Títí ìgbà tí mo dẹ̀ ti fi gbogbo ọmọ dábọ̀, ẹ̀gbọ́n mi ò sí nílẹ̀. Tí wọ́n lẹ àjọ kó mo bà fún mi. Lọ́jọ́ mo dúpẹ́ pé ọmọ rere jẹ́ ìlú wọn. Mo dẹ̀ dúpẹ́ pé wọn mọ ṣàdé ọmọ. Mo dẹ̀ dúpẹ́ pé àti mi náà ó gbé ìyá ẹ̀. Lọ́wọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlù, mo dúpẹ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àbúrò mi náà. Ọlọ́run a máa ń pàlọ́ àti àbọ̀ ẹ̀mọ́, àti òun àti ìdílé rẹ̀, àti ọkọ̀ àti àwọn ọmọ, àti gbogbo ọmọ, àti gbogbo ọmọ ọmọ. Àbí wọn sàré ìwọ ara wa o. Wàájú, Ọlọ́run á dẹ̀ jẹ́ ẹ̀rí. Pray the Lord. Ọmọ ọba tó jẹ orí ẹ̀ ọmọ tó bí ilé ẹ̀bá ìlú wà ńgbà yìí. Mo jẹ́ àna sí lọ àti tó sọ̀rọ̀ sí ọ̀rọ̀ wọn jẹ́ ìyàwó búrọ́dà mi. Láti ìgbà tí ìyàwó wa yìí ti fẹ́ tó ti fẹ́ wa àti tó yẹ òun rí èmi nìkan ṣoṣo báyìí kó dárúkọ mi mọ́. Kí ni wọ́n fi ń pè mí? Ìyá Amẹ́ríkà náà, ìyá Lọ́ńdọ́n náà, ìyá Kánádà máa ti ṣe ń pè mí nígbà ayé wọn. Wọ́n ẹ̀fọ́ àdárúkọ mi ní àwọn ọlọ́dẹ mi ní wọ́n ṣọ́ọ̀ṣì nígbà nínú kéré táwọn mi wọ ọmọ olóyè kan ní àkàṣà. Ìbẹ̀dẹ ni mo ṣe wà kí ọjọ́ ìmí yìí àtòdí láfkọ̀
Thank you.